Àdùnní Adé kú ọdún Olúwa fún mi lọ́lá ṣe bí ìwọ ni wíhùn àmọ́ bí ọjọ́ arẹwà lóbìnrin olóríire ni. Ó kú ọdún mo lọ kú yẹ̀dú òkú àṣeyẹ òkú ayẹyẹ oríkà ọdún. Orí adé mo ló sọdún èyí pò ṣe tẹ̀mí ìsìn ìlágbára Ọlọ́run ọba. Ìran aládùn ní mọ́dún ẹ̀ lọ́dún bí oyin ti ṣe tiẹ̀ nínú afárá. Àgbáyún ṣe tiẹ̀ léso bí ìrèké ti ṣe tiẹ̀ lápùrọ̀. Ó sọdún èyí ọdún ayọ̀ ló sì máa ṣe ìlágbára Ọlọ́run ọba. Ṣùkúrà símọ́mi bá sì ṣe bí wọ́n ní ìkézí. Ọdọọdún la rórógbó ọdọọdún la ráwùsà. Ọdọọdún la rọmọbì lórí àtẹ. Àṣeyẹ sàmọ́dún ọdún ayọ̀ ló sì máa ṣe ìlágbára Ọlọ́run ọba. Àdùnní Adé o aya bíjè Abọ́lájí àjà níṣẹ́bí wọ́n ní ìkézí. Ikú ò ní filé ìrẹsọdẹ o àrùn ò ní filé ìrẹsọdẹdẹ. Ìgbà rẹ ti ń dùn yọ Ọlọ́run ọba oníjọ́ tán láíláí. Ó ní ìrẹ̀lẹ̀ ó sì mọ̀ gani. Ó ní má padà sáyé ìdá lágbára Ọlọ́run ọba. Ìláyé aláwùrọ̀ bí ọba oníjọ́ kanjúkú láyé. Àdùnní Adé o Olúwa fún mi lọ́lá ṣe bí wọ́n ní kézí. Aya wọn nílùú Láràgà ní Ìdẹ̀ra ṣe bí wọ́n ní wíwú nílé olólùfẹ́ rẹ ni. Ọmọ igun tó tóbi lẹ́yẹ ọmọ bá orígun a ò gbọ́dọ̀ ṣẹ̀gbọ́n wa òràkàlà gbọ́dọ̀ ṣòro nílé olólùfẹ́ rẹ ni. Bọ́lájí àjà níṣẹ́ bóun ni ń wí. Àdùnní Adé o iṣẹ́ rẹ ò ní di iṣẹ́ mọ́ lọ́wọ́ owó rí ọmọ pọ̀ sí ni. Ọlá rí ọmọ pọ̀ sí ni. Àrísìkí rí ọmọ pọ̀ sí ni. Oníròhùn gbé sọnù bí o ṣe bí ọmọ oníkú mọ́ lójú. Ìwọ náà ò ní bá sọ̀nù lọ́wọ́ àwọn ọmọ. Ìláyé aláwùrọ̀ bí ọba oníjó kanjúkú láyé. Ṣùkúrà àti Àdùnní Adé ṣe bí wọ́n ní ìkézí ọmọ ọba. Lónìí wọ́n gbálẹ̀ àwọn bàbá rẹ̀ lọ. Ìgbàjà níṣẹ́lẹ̀ àwọn bàbá tó yọ ọlọ́mọ èyí lọ́mọ ikú ẹlẹ́rí. Ọmọ àjò owó yọkọ̀ lẹ́nu ọ̀pàpà mú pábí nígbàjà. Ojú ló ṣe méjì wọn àwòrán nínú ilé yín. Ẹsẹ̀ ló ṣe méjì wọn ayé náà. Bí bàdí bá ṣe méjì wọn àjò okó lórí ẹni téńté. Ogójì èèyàn ló dúró. Ọgọ́rin ẹsẹ̀ ní jẹ́ Àjẹsọ́lá ọmọ ọba gẹ́lẹ́ ojú ogun ará Gẹ́dẹ́gùdù ọba àgbàjà. Ọ̀dàjà dájà ọjọ́ tá a dájà nígbàjà. Ọjọ́ tá a dájà lóko onírèsí ẹlẹ́rí. Ikú ẹ̀rí ìsọpọ̀jà bàbá òun ni. Òkú sọpọ̀jà bàbá òun ni. Àgbàjà sọpọ̀jà bàbá òun ni. Wọ́n wá kẹjọ́ òun diwájú Aláàfin Ọ̀yọ́ ọba Abíọ́dún. Ọba níkú ẹ̀rí lọ́mọ nájà bàbá rẹ̀ lọ. Èsè mọ̀ nájà bàbá rẹ̀ lọ. Àgbàjà mọ̀ nájà bàbá rẹ̀ lọ. Kò pẹ́ kó jìnnà ọjọ́ òun di lílo onígbàjà. Ó di lílo lóko onírèsí ẹlẹ́rí. Àjíṣọlá ọmọ ọba kẹlẹ́ ojú ogun ará Gẹ́dẹ́gùdù ọba àgbàjà. Lónìí mo rí bá lọ́dọ̀ bàbá ìjọba ọlọ́mọ Àdùnní Adé o. Wọ́n tún gbẹ́nu ilé àwọn màmá rẹ̀ lọ. Ẹ̀sọ́ kò yí ọmọ agbọ̀n yíyún. Ọmọ agbọ̀n yín ọmọ ẹgbẹ̀n yín ọmọ gbẹ̀gbẹ̀gbọ̀n. Tí di mẹ́sì lẹ́yìn ọ̀run gbẹ́gbẹ́gbẹ́lẹ̀ yẹn bí lólú. Tí ò jẹ́ ká sí ọ̀hún ó lè jẹ kó. Kò jáde bọ́bọ́ gẹ̀ẹ́sì wò. Ẹ̀yin lọ́mọ zero tógún gbàrún tógún yìgẹ́ ń tọ́dẹ́ dùgbẹ̀dùgbẹ̀. Lárúkú aláìgbọràn ọmọ ikú rẹ̀ àkọ́yá gbéra ní odidi ọjà rogun ẹ̀sọ́ orípúsá takútakú ẹ̀sìn tó ń dẹ̀rù ogun bá ní nílé mọ́mọ́ dúbí ọlọ́mọ ẹ̀sọ́ kò iye ọmọ àgbọ̀n iyùn. Ẹ̀yin lọ́mọ gbélé gbégbẹ́ gbéjù gbákìmọ́rin ìkẹ́ tó gbáwẹ́. Ogun bá mi nígbó mo dolú gbó. Ogun bá mi lọ́dàn mo dèrò ọ̀dàn. Ogun bá mi ní pálẹ̀ abẹ́ òkèjì mo dolúwe ìzúzọ tó ni mo fi kálá. Àrọ̀ ni mo jẹ́ ògèlè mo kó sí kankan jẹ gẹ́gẹ́ sí àyà ni mo fi kógun jà ní kò yílé yẹn bí lólú. Ọmọ ogun balẹ̀ igun jorí àkàlà balẹ̀ wọn á jẹ dọ̀. Látàrí ó tètè di ọbalẹ̀ òwò mú fún alákọ̀ọ́ni jẹ nílé mọ̀mọ́ dóbi ọlọ́mọ Àdùnní Adé o. Ó sọdún ìní ọdún ayọ̀ ló sì máa ṣe ìlágbára Ọlọ́run ọba. Aya Bọ́lájí àjà ní ikú nípa onímọ̀ nira láyé tó wà. Ìláyé aláwòrán bí ọba oníjó kanjúkú láyé. Yẹ́n bá pé ta ní ìkéwì ìlàtẹ̀ ìkan orí adé àlà.
lórúkọ tèmi.